Mo kí yín káàbọ̀ sí ẹ́písòdù kẹjọ. Gẹ́gẹ́ bí àṣà wa, a máa dúpẹ́ náà ni. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ̀ ń fi hàn sí wa. Àdúrà wa ni wípé ire lójú owó máa rí, ire lójú gbogbo wa yóò máa rí. Ní ẹ́písòdù yìí, a máa tẹ̀síwájú nínú ìṣípòpadà. Àmọ́ a fẹ́ ṣe àgbéyẹ̀wò ìdàgẹ̀rẹ̀ gòkè. Ìdàgẹ̀rẹ̀ gòkè, ohun tá a fẹ́ ṣàgbéyẹ̀wò nìyẹn. Ẹni tó bá sì jẹ́ akẹ́kọ̀ọ́ físíìsì dáadáa ní girama ó máa mọ̀ wípé àkòrí yìí jẹ́ àkòrí tó fẹ̀ tó sì jẹ́ gbòógì. It's an extensive and important topic in mechanics. In physics, secondary school, mechanics is very, very important. Àmọ́ lónìí ní ẹ́písòdù Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti mú lẹ́sẹẹsẹ. Ó dà. Ìdàgẹ̀rẹ̀ gòkè. Ìdàgẹ̀rẹ̀ gòkè. Ó dà. Bá a ṣe ń ṣe àlàyé rẹ̀ lọ. Kí ni ìdàgẹ̀rẹ̀ gòkè? Kí ni ìdàgẹ̀rẹ̀ gòkè? Ìdàgẹ̀rẹ̀ gòkè jẹ́ ìwọ̀n ìyípadà. Ó jẹ́ ìwọ̀n ìyípadà ìsáré sí ọkọ̀ kan tàbí ara kan pẹ̀lú àkókò. Ìdàgẹ̀rẹ̀ gòkè jẹ́ ìwọ̀n ìyípadà ìsáré sí ara kan tàbí ọkọ̀ kan pẹ̀lú àkókò. Àwọn elédè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní change in velocity with time. Change in velocity with time. Mo fẹ́ kí ẹ tẹ̀lé ìfarawé yìí. Follow this description very well. Ó ṣeé ṣe kí ọkọ̀ kan gbéra pẹ̀lú ìyára ìbẹ̀rẹ̀ tí a pè ní u. Ní àkókò tí a pè ní t-naught. Ó ṣeé ṣe kí ọkọ̀ kan gbéra pẹ̀lú ìyára ìbẹ̀rẹ̀ u ní àkókò t-naught. Tí ọkọ̀ yìí bá tẹná láìdúró, tí ọkọ̀ yìí ń sáré lọ tó tẹná láìdúró, yóò ní ìdàgẹ̀rẹ̀ gòkè tí a pè yóò ní ìdàgẹ̀rẹ̀ gòkè. Yóò ní ìdàgẹ̀rẹ̀ gòkè tí a pè ní a. The body will experience an acceleration. If a body starts with an initial velocity u at initial velocity u in time t-naught, the body will experience an acceleration a till it attains the final velocity tí yóò fi ní ìwọ̀n ìyára ìparí. Till it attains the final velocity tí a pè ní kíni v ní àkókò t ìnáyà. When you start a car,
when you start the car, you give when you start the car, when the car starts moving, it starts moving with an initial velocity. Ó máa bẹ̀rẹ̀ sí ní rìn pẹ̀lú ìyára ìbẹ̀rẹ̀. Àkókò tí ọkọ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní rìn pẹ̀lú ìyára ìbẹ̀rẹ̀ ni à ń pè ní t-naught. Wọ́n á ní raise ó yá raise tó bá tẹ́násì change gear. Ọkọ̀ yẹn máa rìn á sáré tí yóò fi ní ìdàgẹ̀rẹ̀ gòkè. It will have an acceleration. Ìdàgẹ̀rẹ̀ gòkè là ń pè ní tọ́kọ̀ ẹ bá ti ní ìdàgẹ̀rẹ̀ gòkè, ó máa yí ìyára ìbẹ̀rẹ̀ rẹ̀ padà nítorí pé it will now be running at a higher speed or at a higher velocity. It will now be running at an higher velocity. Nítorí ìdí èyí ìyára ìparí rẹ̀ máa jẹ́ v ní àkókò tí. This is a description of the motion of a body. Tá a bá fẹ́ ṣe àpèjúwe ìrìn àjò ọkọ̀ kan, bá a ṣe lè ṣe àpèjúwe rẹ̀ gan-an. A lè ṣe àpèjúwe ìrìn àjò ọkọ̀ kan gan-an. Kí wá ni èyí túmọ̀ sí? Excuse me. Tí a bá fẹ́ ṣe àpèjúwe ìrìn àjò tí mo ṣàlàyé yìí, tí a bá fẹ́ ṣe òdiwọ̀n ìdàgẹ̀rẹ̀ gòkè ìrìn àjò tí a ṣàlàyé yìí, a máa lo àgbékalẹ̀ àjùmọ̀gbà A is equals to V minus U all over T. A ti ṣàlàyé wípé àgbékalẹ̀ àjùmọ̀gbà fún ìdàgẹ̀rẹ̀ gòkè ni ó ní ṣe pẹ̀lú ìyípadà nínú kíni? Ìyípadà nínú ìwọ̀n ìyára sí ọkọ̀ náà tàbí ìyára sí ara náà tí a ṣe ìbápín rẹ̀ pẹ̀lú ìyípadà nínú ìwọ̀n àkókò. Tí ẹ bá wo àlàyé tí a ṣe lákọ̀ọ́kọ́, a ní ìdàgẹ̀rẹ̀ gòkè jẹ́ kíni? A. Kí ni ìyára ìparí? A pè ní V. Kí ni ìyára ìbẹ̀rẹ̀? A pè ní U. Kí ni àkókò tí ìrìn àjò náà parí? Kí ni àkókò tí a fi ní ìyára ìparí yìí? A pè ní T. Kí ni àkókò tí a fi ní ìyára ìbẹ̀rẹ̀? A pè ní t-naught. Ó túmọ̀ sí wípé ìdàgẹ̀rẹ̀ gòkè, àgbékalẹ̀ àjùmọ̀gbà fún ìdàgẹ̀rẹ̀ gòkè máa jẹ́ A is equals to V minus U all over T minus t-naught. A is equals to V minus U all over T minus t-naught. Ó ṣeé ṣe ká ní a fẹ́ lo àmì ìyípadà ìdọ́gba oníìpadà pínísí. If we want to use the signs we use in differential equation, àwọn àmì tá a máa ń lò ní ìdọ́gba oníìpadà pínísí, we will use delta tó túmọ̀ sí change. That means pé ó túmọ̀ sí pé we would have dv all over dt. So A is equals to dv all over dt. Ó túmọ̀ sí pé ìyípadà kékeré tàbí ìyípadà, this one stands for change. Ìyípadà nínú kíni? V túmọ̀ sí ìsárésí, ìyípadà nínú ìsárésí tí a ṣe ìbápín rẹ̀ pẹ̀lú ìyípadà nínú àkókò, that is dv dt. Therefore, láti bí tá a bá ṣe ìsọdipúpọ̀ alágbèélébùú, a máa ní kíni? Dv is equals to what? A dt. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ẹ máa ní olùkọ́ ń sáré. Ọ̀pọ̀lọpọ̀ wa máa nílò láti wo fọ́nrán yìí ní bí ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta kó ba lè yé wa dáadáa torí àkókò náà. Ó dáa. A ti ṣe àlàyé wípé A is equals to V minus U
all over t minus t naught. A ṣàlàyé pé a jẹ́ kí ni ìdàgẹ̀rẹ̀ gòkè. Ìdàgẹ̀rẹ̀ gòkè. A ṣàlàyé pé v jẹ́ ìsáré sí ìparí. U jẹ́ ìsáré sí ìbẹ̀rẹ̀. T jẹ́ àkókò ìsáré sí ìparí. Ìsáré sí ìparí. A ṣàlàyé pé t naught jẹ́ àkókò ìsáré sí ìbẹ̀rẹ̀. Ó dà, ẹ jẹ́ á tọ́jú ohun tá a ní síbí ká fi í lẹ̀ ká tọ́jú rẹ̀. Ó dà, a ní a is equals to v minus u all over t minus t naught. Láti àwọn nǹkan tá à ń wò yìí, tí a bá ṣe ọ̀nà méjì la máa ń gbà láti ṣe ìfọ́síwẹ́wẹ́ ohun tá a rí lókè yìí. Ní ọ̀nà àkọ́kọ́, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ bá bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tó bẹ̀rẹ̀ ó máa wà ní ipò ìdádúró. That means tó bá wà ní ipò ìdádúró, ó túmọ̀ sí pé ìsáré sí rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ó jẹ́ kíni, ó jẹ́ òdo. That means the initial velocity is 0. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá jẹ́ pé àpèjúwe tá ń lò nípa ọkọ̀ yìí bẹ́ẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó túmọ̀ sí pé ìsáré sí ìbẹ̀rẹ̀ rẹ̀ jẹ́ òdo. Ìdọ́gba wa yìí yóò yí padà. Tí naught bá jẹ́ òdo, ìdọ́gba wa yóò yí padà á di kíni v minus u all over t minus u. Á di a is equals to v minus u all over t. Tá a bá lo ìsọ̀rípòpọ̀ alágbélébùú, à ní at is equals to v minus u. Tá a bá fẹ́ kí v dá dúró, à ní v is equals to what? U plus at. Èjì. Ìdọ́gba kejì yìí là ń pè ní ìdọ́gba ìṣípòpadà àkọ́kọ́, the first equation of motion. Là ń pè ní ìdọ́gba ìṣípòpadà àkọ́kọ́, the first equation of motion. Ọ̀nà àkọ́kọ́ yẹn, ó tún ṣeé ṣe ní kárí nínú àwọn ìwé míì tí à ń kà wípé kí a fi t rọ́pò t minus t naught. Ọ̀nà àkọ́kọ́ ni, ọ̀nà ìkejì ni. Ó ṣe yẹ ká ní ká fi t rọ́pò t minus t naught. Tá a bá lò ọ̀nà àkọ́kọ́ tàbí tá a lò ọ̀nà kejì, ohun tá a sì máa ní náà ni. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe gbogbo ìgbà lọkọ̀ máa ń bẹ̀rẹ̀. Kì í ṣe gbogbo ìgbà ni ìsáré sí ìbẹ̀rẹ̀ máa ń jẹ́ òdo. It is not every time that your initial velocity will be 0. A nílò láti ka ìbéèrè dáadáa kó yé wa. Ọkọ̀ kan ti lè máa rìn lọ pẹ̀lú ìsáré sí. Tó jẹ́ pé láàárín ọkọ̀ náà, ọlọ́kọ̀ pinnu láti yí ìsáré sí padà bí ó fẹ́ overtake ọkọ̀ kan, ó dẹ̀ change speed. Á dẹ̀ ní another final velocity tó, your initial velocity is not 0. Initial velocity u is not 0. Ó ti ní ìwọ̀n. So ara ohun tó yẹ kí ká máa fi ọkàn bá lọ tá a bá ń ṣe àwọn ìṣirò tó ní ṣe pẹ̀lú ìṣípòpadà gan-an ni mo ṣàlàyé yìí. Ó dà. Ẹ má gbàgbé èjì. A ti sọ wípé èjì jẹ́ kí ni? V is equals to u plus at. A sọ pé ìdọ́gba kejì òun ni ìdọ́gba àkọ́kọ́ ìṣípòpadà, first equation of motion. Tí a bá fẹ́ ṣe àpẹẹrẹ ìrìn àjò ọkọ̀ kan pẹ̀lú àkókò ní ọ̀nà tí yóò fi yé wa. Tá a fẹ́ ṣe àpẹẹrẹ ìrìn àjò ọkọ̀ kan pẹ̀lú àkókò ní ọ̀nà tí yóò fi yé wa. Ohun tí a máa ń lò
ohun tí a máa ń lò ni ohun tí à ń pè ní òǹfà ìlà tàbí graph. We always use a graph to describe the motion of a body or a vehicle or a car. Therefore, ohun tá a máa ń lò ní graph, we depict it on a graph. Mo fẹ́ kí àwọn kankan yé mi. Ó dáa, ẹ jẹ́ á wo gíráàfù. Ẹ jẹ́ á wo gíráàfù ìyárasí pẹ̀lú àkókò. This is velocity time graph. Kí a tó wọnú gíráàfù yìí lọ, ẹ jẹ́ n kọ́kọ́ ṣàlàyé nǹkan kan fún yín tó jẹ́ gbòógì tí mi ò fẹ́ ká gbàgbé. Èní ni wípé tí ọkọ̀ kan bá wà lójú kan kó tó di pé a fún ní ìyára, the body is at rest, ọkọ̀ yẹn dúró sójú kan. Ìyára ìbẹ̀rẹ̀ tí a pè ní u is always regarded as 0. Initial velocity is 0. Ó ṣeéṣe náà ká ti máa wa ọkọ̀ kan ká wá fún ní ìdàgẹ rẹ̀ wálẹ̀. Yálà bíyá ọlọ́kọ̀ fẹ́ kọ́kọ̀ yẹn dúró wá paná, ọkọ̀ yẹn wá ń dàgẹ rẹ̀ tí tó fi parí. Bọ́kọ̀ yẹn ṣe parí tó dúró sójú kan, ìsáré sí ìparí rẹ̀, final velocity is also 0. If a body starts from rest, bẹ̀rẹ̀ láti ipò ìsinmi parí sí ipò ìsinmi tàbí sí ipò ojú kan, parí sí ipò ìsinmi tàbí bẹ̀rẹ̀ láti ipò ìsinmi is always equal to 0. Around this is what you will watch out this is what you will have to watch out for in the question. Around tẹ́ máa wá nínú ìbéèrè ni a body starts from rest. That means initial velocity, ìsáré sí ìbẹ̀rẹ̀ is 0, no story. A body comes to rest, no story. Final velocity is equal to 0. Kò sí, there is no story. Ẹ̀ta ení ní, èjì ní, ẹ̀ta ǹtagbá. Ẹ̀ta tí a bá ń sọ wípé ọkọ̀ yìí ní ìdàgẹ rẹ̀ gòkè, that this body has a constant acceleration. Tí a bá fẹ́ ṣe ìrọ́pò rẹ̀ lórí graph, if it is acceleration, ìdàgẹ rẹ̀ gòkè. Tí a bá fẹ́ ṣe ìrọ́pò rẹ̀ lórí graph fún àpẹẹrẹ tó bá ti jẹ́ acceleration, ohun tá a máa lò ní upward slant line, must be upward. This represents, so once you see acceleration, that means tá a bá fẹ́ ṣe ìrọ́pò it must be an upward slant line. Tó bá jẹ́ ìdàgẹ rẹ̀ wálẹ̀, tá a bá fẹ́ ṣe àpèjúwe rẹ̀ lórí gíráàfù wa, it must be what? Downwards. It must be downward slant line. Ìkarùn-ún, mo fẹ́ ṣàlàyé ẹ̀ dáadáa kó yé wa. Tí a bá sọ pé ọkọ̀ yìí ní ìsáré sí àìyípadà, it has constant velocity. Ọkọ̀ yẹn ní ìsáré sí àìyípadà, ó túmọ̀ sí pé ìsáré sí rẹ̀ ò yí padà. Tá a fẹ́ ṣe ìdọ́gba rẹ̀ lórí gíráàfù wa tó bá ti jẹ́ constant velocity lórí gíráàfù wa, ohun tá a máa lò ní straight line. A máa ṣe ìbápàdé àwọn nǹkan tí mò ń sọ wọ̀nyí, àwọn nǹkan tí mò ń ṣàlàyé yìí tó bá yá, gbogbo ẹ̀ la máa ṣe ìbápàdé rẹ̀. Àmọ́ ẹ jẹ́ á tẹ̀síwájú. Ṣé ẹ gbàgbé?
tí ọkọ̀ kan kí ló dé tí a ṣe lo òdo àti òdo? Èyí túmọ̀ sí wípé a ní lọ́kàn wípé ó ṣeé ṣe kí ìrìnàjò yẹn bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó túmọ̀ sí láti ipò ìsinmi tàbí ipò ìdádúró. It's possible for the journey to start from rest. Ẹ má gbàgbé ohun tí mo ṣàpèjúwe. Now èyí túmọ̀ sí pé ó ń tóbi sí bá a bá ṣe ń lọ ní ìhà yìí. Èyí túmọ̀ sí pé ó ń gòkè sí, ó ń tóbi sí, ó ń pọ̀ sí ní iye tá a bá ṣe ń lọ ní ìwà. It's increased. There is a positive increase in magnitude as we go this way. Positive increase in magnitude as we go this way. Ìyárasí wa mítà tí a ṣe àbápín pẹ̀lú àáyá, or you call it velocity. Àkókò, this is àkókò ní àáyá, or you call it time in seconds. Ẹ wo àpẹẹrẹ tí mo fẹ́ ṣe yìí. Àpẹẹrẹ tá a fẹ́ ṣe yìí, ẹ wò dáadáa. Tí ọkọ̀ yóò bẹ̀rẹ̀ láti ipò ìsinmi, ọkọ̀ yìí ti ń sáré lọ, ọkọ̀ yìí wá bẹ̀rẹ̀ pẹ̀lú ìsáré sí ìbẹ̀rẹ̀ u. Ó túmọ̀ sí pé kò bẹ̀rẹ̀ láti ipò ìsinmi pẹ̀lú ìsáré sí ìbẹ̀rẹ̀ u. Ní àkókò tí a pè ní T1. Ẹ máa tẹ̀lé mi lọ. Tí ọkọ̀ yìí bá ní ìdàgẹ̀rẹ̀ gòkè, that is acceleration. Ìdàgẹ̀rẹ̀ gòkè. Tí ọkọ̀ yìí bá ní ìdàgẹ̀rẹ̀ gòkè, títí tí ó fi dé ìsáré sí ìparí, till it attains a final velocity v. Ní àkókò t, till it attains a final velocity in time t. Tí a bá ní ká ṣe àpèjúwe ìrìnàjò ọkọ̀ náà lórí gíráfù, ìṣàpèjúwe ìrìnàjò ọkọ̀ náà la ṣe. The body has an initial velocity u. Ìsáré sí ìbẹ̀rẹ̀. Ó gbéra atẹná ọkọ̀ yìí tí ó fi ní kíni? Tí ó fi ní ìdàgẹ̀rẹ̀ gòkè. A constant acceleration títí tí ó fi wá dé ìsáré sí ìparí v ní àkókò t. This is the description of the motion of this body on a time graph. Irú time graph wo ni? This is a velocity time graph. This is a velocity time graph. Ìyárasí pẹ̀lú àkókò. This velocity time graph. Hold on. Ẹ wo gíráfù wa dáadáa. Gíráfù tí a ní ni gíráfù tí a máa ń lò fún ìdọ́gba tààrà, linear equation, tí ó ní ìgbékalẹ̀ àjùmọ̀gbá y is equals to mx plus c. Tó jẹ́ pé tí a bá fẹ́ wá m, a máa lo y2 minus y1 all over s2 minus s1, where c is a constant.
m wa m ta níbí òun ló dúró fún a tó dúró fún ìdàgẹ̀rẹ̀ gòkè m is ó dúró fún ìdàgẹ̀rẹ̀ gòkè y tí a y ta ní y wa òun ni this is the y axis y ló dúró fún v ó dúró fún v ó dúró fún ìyárasí ó dúró fún ìyárasí x axis ló dúró fún àkókò ó túmọ̀ sí wípé our if m is tí m bá jẹ́ y2 minus y1 all over s2 minus x1 ó túmọ̀ sí wípé a wa máa jẹ́ kí ni y2 y2 ní v kí ni y1 y1 ní u kí ni x2 x2 ní kí ni t kí ni s1 s1 ní t1 tàbí t0 for consistency ká lo t0 ó túmọ̀ sí pé a is equals to what v minus u all over t minus t0 ẹ̀já pè é ní h. mo fẹ́ kẹ́ ẹ máa tẹ̀lé wa lọ tó èmi ò fẹ́ pa mi ò fẹ́ pa I don't want to erase this mi ò fẹ́ pa yìí rẹ. Okay. láti bí that means from here if a is equals to v minus u all over t minus t0 ẹ wò láti bí àkókò wo ni ọkọ̀ yìí bẹ̀rẹ̀ ọkọ̀ yìí bẹ̀rẹ̀ ní àkókò òdo that's 0 so that means pé t0 when t0 is equals to 0 a wa máa di kí ni v minus u all over what all over t tá a bá lo ìsọdipúpọ̀ alágbélébùú we will have at is equals to v minus u tó bá gorí àmì tó gbà kọjá v is equals to u plus at. èyí la tún pè ní ìdọ́gba àkọ́kọ́ ìṣípòpadà tí mo fẹ́ kí ẹ máa wò pé ní ọ̀nà méjèèjì yálà a lo gíráfù ìdọ́gba nǹkan kan náà la ṣe ní níbí yìí. ó dà ẹ jẹ́ á tẹ̀síwájú. ẹ jẹ́ á fi pamọ́ v is equals to u plus at number one. ẹ jẹ́ á tẹjúmọ́ gíráfù wa dáadáa look at this graph very well tí a bá tẹjúmọ́ gíráfù yìí dáadáa kí ni gíráfù wa jọ irúfẹ́ ìrísí wo ni gíráfù yìí fún wa just look at it from here let me trace for you. ibi síbi this is 0 u ó lọ sókè we call this a alẹ́ yìí ní a níbí then we have this irúfẹ́ ìrísí wo ni gíráfù yìí fún wa ó fún wa ní ìrísí rẹ̀ jọ kí ni ó jọ ìrísí trapezium tí ìrísí ẹ bá wá jọ ìrísí trapezium tí a bá fẹ́ wá fún trapezium tí a bá fẹ́ wá ìwọ̀n gbogbo agbègbè the total area covered by the trapezium ìwọ̀n gbogbo agbègbè this one is parallel tá a fẹ́ wá ìwọ̀n gbogbo agbègbè total area covered by the trapezium kí ni ìgbékalẹ̀ àjùmọ̀gbà our x is equals to half a plus b h. This is your trapezium. Look at your trapezium. This is trapezium. This is your h. This is your a. This is from here to here ní a. From láti b sí b ní b. Láti b sí b ní h. This is parallel. Tí a bá ṣe tá a bá fi méjèèjì wéra wọn if we compare a máa rí pé our a is
is from here to here, which is u minus 0. U minus 0, which is what? U. A máa wí sí pé our b here to here, this is v. We have v again, we have, this is v láti b sí b, parallel v to this. We have v, comma 0. Ó túmọ̀ sí pé we have this to be our b. Our b is v minus 0, which is v. What is our t? Our t is the same thing. What we have from here to here, ohun tá a ní láti b sí b náà la ní láti b sí b. That means our t is what? Is what? T minus 0, which is what? T. Ó túmọ̀ sí pé x will give us half. What is a? U plus v times h times t. Ṣé ó ń yé wa bọ̀? Ó túmọ̀ sí pé ẹ̀yà parẹ́ǹsì ó túmọ̀ sí pé x is equals to half u plus v t, tàbí a lè tún kọ gẹ́gẹ́ bí x is equals to half v plus u all over t. Èyí jẹ́ ẹ̀rin. Ẹ̀rin yìí ni à ń pè ní ìdọ́gba kejì ìṣípòpadà. The second equation of motion. Òun ni ìdọ́gba kejì ìṣípòpadà. Ìdọ́gba kejì ìṣípòpadà yìí kí là ń fi ṣe? À ń fi ìdọ́gba yìí a fi mọ ìwọ̀n gbogbo a fi mọ ìwọ̀n ìrìn àjò. A fi mọ gbogbo ìwọ̀n ìrìn àjò tí ọkọ̀ tàbí ara náà tí yóò rìn. Is used for calculating total distance travelled by the body. Òun ló máa ràn á lọ́wọ́ láti mọ gbogbo ìfẹ́kọ̀ọ́ calculate total distance travelled by the body. Gbogbo ìrìn àjò, gbogbo ìwọ̀n ìrìn àjò tí ọkọ̀ náà rìn, wọ́n ti fi máa mọ̀ ọ́n. Ẹ má gbàgbé. A ti sọ wípé x is equals to v plus u all over 2 times t is, ó jẹ́ ìkejì, that's number 2. Ẹ wá wòran o, ohun tá a máa lò báyìí, a ní ìdọ́gba méjì tí a gbọ́dọ̀ ṣàwárí rẹ̀ tí à ń lò nínú ìṣípòpadà. We need to look for 2 more equations because gbogbo àwọn ìdọ́gba wọ̀nyí wọ́n jẹ́ mẹ́rin. Ẹ máa wò. Báwo la ṣe máa wá ìdọ́gba méjì tó kù? Kò le. A máa ṣe ìfirọ́pò, will be doing substitution. A máa ṣe ìfirọ́pò ohun tá a mọ̀ sínú ohun tá a mọ̀ láti rí ohun tá a ò mọ̀. A máa ṣe kí ni ìfirọ́pò ohun tá a mọ̀ sínú ohun tá a mọ̀ láti wá ohun tá a mọ̀. Fún àpẹẹrẹ, tá a bá ṣe ìfirọ́pò v is equals to u plus at nínú ìdọ́gba kẹrin. Ó túmọ̀ sí pé tá a bá ní x is equals to half v plus u times t. Ó túmọ̀ sí pé ibikíbi tá a bá ti rí v, ní fi v síbẹ̀ mọ́. Where v is equals to u plus 8. Ó túmọ̀ sí pé u plus 8 la máa fi sí. Kí ló wá máa fún wa? x is equals to 1 all over 2. Kí ni mo máa lò ń bí? Màá lo u plus 8. U plus 8 plus u times t. Àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ máa ń ṣe ni wípé wọn ò kí ń ṣe sùúrù ní abala yìí. A gbọ́dọ̀ ṣe sùúrù. Ìlànà ìṣirò a gbọ́dọ̀ lò. X is equals to half u plus u 2u plus 8 times t. Tí a bá wá ṣe ìfọ́síwẹ́wẹ́ aláìlo àmì àkópọ̀, if we expand the bracket láti lè
a lè sọ ọ́ di ìdọ́gba tààrà. Kí la máa ní? À ní x is equals to what? 1 all over 2 into bracket t times 2u will give us 2ut plus at times t plus at square. This will become 2ut tá a bá ṣe ìbápín rẹ̀ pẹ̀lú méjì plus at square tá a ṣe ìbápín rẹ̀ pẹ̀lú méjì. This will cancel out. X is equals to ut plus at square all over 2. Ó ṣeé ṣe ká ṣe ìfọ́síwẹ́wẹ́ ká yọ 1 over 2 jáde to give us x is equals to ut plus 1 all over 2 in the bracket at square. This is àrún. Ìdọ́gba karùn-ún yìí là ń pè ní ìdọ́gba ìṣípòpadà kẹta, the third equation of motion. Ohun tá a ṣe ni pé a fi ohun tá a mọ̀ yìí a fi sínú ohun tá a mọ̀ láti wá ohun tá a mọ̀. A mọ̀ v is equals to u plus at, a mọ̀ x is equals to v plus u over 2 times c. A wá fi àwọn méjì tá a mọ̀ a fi sínú ara wọn láti lè ṣe àwárí ohun tá a mọ̀. Ẹ̀jẹ̀ á tẹ̀síwájú. This means that x is equals to ut plus r at square. That's equation 3. Ẹ máa bá a kálọ. Ẹ wá wò ó, a ti sọ wípé a is equals to v minus u all over t. Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ kí t wa kó di kókó àgbékalẹ̀, kí t dájọ́ gẹ́gẹ́ bí kókó àgbékalẹ̀, kí la máa ṣe? That means that we will have at is equals to v minus u. Ó túmọ̀ sí pé tí t bá máa di kókó àgbékalẹ̀, a gbọ́dọ̀ ṣe ìbápín v minus u pẹ̀lú kíni? Pẹ̀lú a. Ẹ fi sọ́wọ́ tí wọ́n máa ṣe. Ní ìdọ́gba kejì yìí, dípò ibikíbi tá a bá ti rí tí ẹja ṣe ìfirọ́pò tí pẹ̀lú v minus u all over a. Wọ́n máa fún wa ní ìdọ́gba kẹrin. Ṣé ẹ ti rí pé ìfirọ́pò yìí ohun tá a máa ṣe wá jẹ́ x is equals to v plus u all over 2 times t, where such that t is equals to v minus u all over a. Ibikíbi tí n bá ti rí tí màá fi rọ́pò, màá fi v minus u over s rọ́pò. A jẹ́ pé x is equals to v plus u all over 2. Kí ni t mi? T mi jẹ́ v minus u all over a. Ìfọ́síwẹ́wẹ́. Kí ni ìfọ́síwẹ́wẹ́ rẹ̀ máa jẹ́? Ìfọ́síwẹ́wẹ́ rẹ̀ máa jẹ́ v plus u in the bracket v minus u all over 2 times a all over 2a. Kò nílò ká ṣera wa ní wàhálà. V times v is v square. V times minus u is minus uv. Plus u times v is plus uv. Plus u times minus u is minus u square all over 2a. Minus u will cancel. Therefore, x is equals to v square minus u square all over 2a. Tá a bá ṣe ìsọdipúpọ̀ alágbélébùú, kí la máa ní? A ní 2ax is equals to v square minus u square. Tá a bá fẹ́ kí v square ò dá dúró, ká a sọ di kókó àgbékalẹ̀, kí la máa ṣe? Ó túmọ̀ sí pé a máa jẹ́ kó gorí àmì tó gbà kọjá. Therefore, tó bá sì gorí àmì tó gbà kọjá, kí ló máa ṣẹlẹ̀ sáàmì rẹ̀? Ká jẹ́ kí ni? A yí padà. Therefore, u square plus 2ax is equals to v square. V square is equals to u square plus 2ax. Ìkẹfà là ń pè ní ìdọ́gba ìṣípòpadà kẹrin, the fourth equation
of motion. Òun là ń pè ní ìdọ́gba ìṣípòpadà kẹrin, the fourth equation of motion. Ohun tá a wá ń sọ wá ni pé ní àkótán kí làwọn ìdọ́gba ìṣípòpadà mẹ́rẹ̀ẹ̀rin tí a ní? Ìdọ́gba ìṣípòpadà mẹ́rẹ̀ẹ̀rin, ìdọ́gba ìṣípòpadà mẹ́rin tí a ní. Fún ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè pè ní mẹ́ta, àmọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ á tún pè ní mẹ́rin. Àmọ́ fún àwa kọ̀ọ̀kan a gbàgbọ́ wípé tí a bá ṣàlàyé rẹ̀ fún akẹ́kọ̀ọ́ wípé mẹ́rin, ó máa rọrùn fún wọn, ó máa rọrùn láti yé wọn, ó máa rọrùn fún wọn láti rí. Ó dà. Ení, òun ni v is equals to u plus at. Ìdọ́gba àkọ́kọ́ yìí, òun ni ìdọ́gba àkọ́kọ́. Èjì, òun ni x is equals to v plus u all over 2 times t. This is average speed times time. This is average speed times time. Ìkẹta, òun ni x is equals to ut plus half at square. Ìkẹrin, òun ni v square is equals to u square plus 2as. Ìdọ́gba ìṣípòpadà mẹ́rẹ̀ẹ̀rin tí ó yẹ kí gbogbo akẹ́kọ̀ọ́ físíìsì mọ̀ ni mo ti ṣàlàyé yìí. Ó ṣeé ṣe kí a ní ìbéèrè. Nínú ìbéèrè yẹn kán fún wa ní ìsáré sí ìparí, kán fún wa ní ìsáré sí ìbẹ̀rẹ̀, kán fún wa ní àkókò, wọ́n wá ní ká ṣe àwárí ìdàgẹ rẹ̀ gòkè. Ohun tá a máa lò. Tá a bá ti ní mẹ́ta, tá ní ká wẹ́yọ̀ kan, ohun tá a máa lò. Ó ṣeé ṣe kán fún wa ní x tó jẹ́ òdiwọ̀n gbogbo ìrìn àjò tí ọkọ̀ náà rìn. Kán fún wa ní t, kán fún wa ní t. Ohun tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ ni pé ó kéré tán wọ́n á fún wa ní méjì. Mímọ̀ wa gbọ́dọ̀ jẹ́ méjì. Wọ́n wá lè máa, ó wá ṣe kán wá ní ká wá ìmọ̀, àmọ́ wọ́n á fún wa ní mímọ̀. Nínú mímọ̀ tá a mọ̀ náà la máa ṣe ìrọ́pò nínú ohun tá a mọ̀ láti wá ohun tí a ò mọ̀. Èrè tí a ṣe máa ń ṣàlàyé fún àwọn akẹ́kọ̀ọ́ bí àwọn ìdọ́gba ìṣípòpadà mẹ́rẹ̀ẹ̀rin ṣe wáyé ni pé ká lè mọ̀ wípé ohun tí wọ́n mọ̀ náà, ara ohun tán mọ̀ ní èrè ti jáde. The question is coming from what you know. So you use what you know to get what you don't know. So it is always from known to unknown. Ó dáa, mo ti gba àkókò, a ti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò. Ẹ́písòdì tọ̀tẹ̀ yìí ibi tá a máa parí ẹ̀ sí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ̀rí fẹ́rẹ̀ ránṣẹ́ sọ̀rọ̀ rẹ yín kí ẹ sì tẹ àmì subscribe. Màá rìn lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o, jàbìtì.